wa ku kale mi omo yin na ni ancestor oro nipa irawo eda ohun la fe menuba fun tete ni iwo ton ba bi ni march 21st titi di april 19 irawo ina ton kon yan lo nlo tawon loyin bo npe ni iris iwo ton ba bi ni april 20 titi di may 20 ohun lo irawo erupe amo tawon loyin bo npe ni tyros olohun ba laanu obo loro ni dawa lamu iwo ton ba bi ni june 21 titi di july 22 ohun lo irawo agbara omi tawon loyinbo npe ni cancer iwo ton ba bi ni may 21 titi di june 20 ohun lo irawo afefe alawada tawon loyinbo npe ni gemini iwo ton ba bi ni august 23 titi di september 22 ohun lo irawo erupe funfun tawon loyinbo npe ni virgo ani damu lagbara olohun iwo ton ba bi ni september 23 titi di october 22 ohun lo ipin irawo afefe marin mi fin tawon loyinbo npe ni libra to ba tu dola atuma tesiwaju mo ki wa aku kale aba nu pade o emi omo yin na ni ancestor ire o.